go ala go go mare. Go ala go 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 mare. Ina ba wale okoko ala. Ina ba wale okoko ala imalede. Alashade ti lo siri. Alashade. Adeline. Adekunle wa sun lorun. Aya adeku oye mi. Fola sade le lo sile. La ba ranse pa omo eran fere. Oninu re. Adeku oye mi. Fola. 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 Ama tutu gbori na de. Nitori ebi Adeku oye yi. Go ala go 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 mare. Go ala go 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 mare. Ina ba wale okoko ala. Ina ba wale okoko ala imalede. Rere lo ye ka ma se nitori ojo iku. Eyin elegbe leyin mi. Rere lo ye ka ma se nitori ojo iku. Gbogbo wa ko la ma lowo. Gbogbo wa ko la ma kole. Gbogbo wa ko la ma bimo.
gbogbo akọ la ma ra moto gbogbo akọ la ma se yawo o to ba mi loju ni temi re eyin elegbe layin mi o gbogbo wa la ma ku aya debi oye mi ilaro nile oni temi atatai ilaro okun nile oni temi atata aya debi oye kola jade adelai adegbe don mi o ti lo simi simi laya olugbola kola jade Bina ba wale okoko wala Bina ba wale okoko wala imalade gbogbo wa pátápátá mọ̀kí a kú ìdárò ẹni rẹ tó lọ àdúrà mi ni pé kájọ́ jìnnà síra o a ò lè sọ pé a ò ní rírọ ẹ mọ́ ṣùgbọ́n kájọ́ jìnnà síra ni o. Fọláṣadé ọmọ olúbùnmi o ayọ̀ olúgbèmí olúbùnmi mi àtọ̀tọ̀ ọmọ rere ni màmá fi sílẹ̀ adùnwó ló wà láyé oṣù yìí ẹ̀yin elégbè lẹ́yìn mi o. Adùnwó ló wà láyé oṣù yìí ayé òróró tó dẹ́pọ̀ mọ́ oyin ayé tó oṣù pẹ̀lú iṣẹ́ wọn rẹ̀ gbàjọba manager ayé tí kò lérè tí kò sọ́ńtọ́ fúnni láyọ̀ níbẹ̀ ò ara mi. O lowo o layo O bimo ayore oto Bo kole o layo Bo ti eko ayore oto Bo niyawo to dara o layo Niyawo e ba ugly ayore na oto àfin tí bàbá wà pàkóso ayé rẹ àfin tí ó bá gba bàbá láyè nínú ayé rẹ o lọ́kàn rẹ tó lè balẹ̀ láyé yìí ó jọrí. ẹ̀yin elégbè lẹ́yìn mi èrè kí ni fẹ́ẹ̀yàn. tó jèrè gbogbo ayé yìí ó sọ ẹ̀mí rẹ̀ nínú ẹ̀ ẹ̀rẹ́ kí ni fẹ́ nìyàn.
to jere gbogbo aye yi o so emi re mo ara aye ibati ni to o ba se pe eyan kan le fi apo iyo kan se fe ton le kan soso aye yi fati ni yo aye yi fati ni yo to o ba se pe eyan kan le je odidi ma lu kan ton le kan soso aye ibata ni yo aje pe olorun mi de dala ere kini boniyan ojo re gbogbo aye yi o so emi re Number one, Okoko Ala. Be number one, Okoko Ala. Imalade. You go. Mama Motura yo. Aya odunuga Mama Motura yo Mama Shola pe Adegbe temi o o ti lo Mama Shola pe Aya Adegbe temi o Mama doctor yi Adeuga Adeku Oyemi Doctor Fola Shade I'm a doctor Adeuga Adeku Oyemi Masu Lorun O ta ba je Lorun ni o ba won je I'm a lare Tijani Lare Tijani Ebi elegbede mo ki Gbogbo ebi fapo un patakata Akuidaro
ama won okuku asi bala jade to kuku e fo aye mi bala jade basu larun nitori pe mama wa okuku asi eyin elegbe la yin re mama akorin bi pe o se te se se oju ti won o o ma se oju tele gan o Shade okuku esin Bala shade oyawere ko toku O se ka se se oju ti won O ma se oju tele gan Ada le se se Oju ti won eh o ma se oju tele gan Oju e mo koko ipile oda mo o ma se oju tele gan Adeku oye yi Gbogbo ẹbi ẹlẹgbẹdẹ pata Gbogbo ẹbi ifagbọn Gbogbo wọn lo n ṣe dọrọ ẹnu ro tuku The apostolic church kata Ọjọta Ọjọta Alagbasọpọ ẹba n kọle wọn ṣe dọrọ Àwọn ti yaba tẹ kọtẹkọtẹkọtẹ wọn ṣe dọrọ mama Àwọn ìjú ìṣàgá ìjú kọ́tẹ́kọ́tẹ́ ó ṣe dọ́rọ̀ yìí ọ̀dà ńlẹ̀ ṣe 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 ojú tí wọ́n rò ó wà ṣe ojú tẹ́lẹ̀ náà. Olúbùnmi Olúgbẹ̀mí Olú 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 Olúbùnmi àtẹ̀tẹ̀ ó ti ṣokùn màmá ogun ayé ló bá aṣokùn màmá ni kì í ṣẹ̀ṣẹ̀ láyé ń bíbá mo tún ayọ̀ òdùnnúgbàṣẹ́ ni ìwé mọ̀gbẹ́ ó ti gbẹ̀yìn arúgbó ẹ̀ mo tún ráyọ̀ mo tún ráyọ̀ padà lẹ́ ṣe ṣe. Oju ti won o ma se oju tele gan o Mo ti gbẹ̀yìn arúgbó ẹ̀. Màmá ò fọwọ́ wọn pọ̀ mọ́ sí o, ìwọ ló sí màmá. Ṣọlá pé Aya Adébí tẹ́mi àtàtà yìí. Ọ̀dà lẹ ṣe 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 ojú tí wọ́n ò rí. Ó mà ṣe ojú tẹ́lẹ̀ gan o. Dókítà Adéuga Dókítà tó mòye Dókítà mi ọ̀tọ̀ọ̀tọ̀ yìí Ọlọ́lá mo bá rodo yan pàtàkì Dókítà
Ade kuoye mi. Doctor, ade kuoye. Oso ku mama e, doctor. Oti beyin arugo, doctor. Doki oloye, doctor mi o. Ekan lare, tijani. Tijani mo borode. Lare. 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 Oda le se se. Oju ti wa o ma se oju ta la ta o tani wo ro temi fun laye ayo bi baba loke ayo bi baba loke Ala dawa, o ma se dawa da bu koto. Ala, ala dawa, o ma se dawa da bu koto. Ala, ala dawa, o Tani woro temi fun aya bi baba loke aya bi baba loke ori gbe elada wa o ma se dawa da bu koto wa elada wa o ma se dawa da bu koto wa ala elada wa o gbe lele pa mo epe wa Adeline, kola jade mi ototo yi. Ada kuda, ada kuoye. Ilalo. Ogo ojo ta se bi pata moku Awa ti ya budget Won se daro eni re tuku Alo mo mi Alo gbe mi mi atoto Olu bu mi lo ko ni ko si mi lesi jo Abi nu eni to ba lori a Won ni ayo se ka mo Olu mu mi toto Mo mi so ma gbo lanu Awa bola sare Awa adeguye mi Aya luwe mi Pa kan pa kan to be leri a Mo ni e wa se ka mo Gbogbo wa la wa saye Ko se ni laye o Ko se ni laye to le ni kan jaye rara Ese o fe o fe o Eye o wu wa wi baba luwa ni o se Thank you.
mi mú ẹni tó bẹ̀ ládùúgbò. Wọ́n ní ayé ṣe tọ́ mọ́. Olúbùnrin mi o, ẹ̀gbọ́n mo tún ráyọ̀. Aya, òtún mú gbọ̀jẹ́ ni wọ́n máa pe. Mo tún ráyọ̀. Ẹ̀gbọ́n ṣọlá pé Adégbìtẹ́, Adégbìtẹ́ mi àtọ̀tọ̀ yìí. Ó débi la kí náà lágbọ́n odò mi o, Adé. Àmì ìtọ́jú dọ́kítọ̀. Adéhùnkẹ́ mi o, dọ́kítọ̀ mi àtọ̀tọ̀ yìí. Adékù oyè yìí. Ẹ̀gbọ́n láre ti já ní. Oh, no.